Allah says, وَقَالَ رَبُّكُمْ ادْعُونِي أَسْتَجِيبُ لَكُمْ إِنَّ الَّذِينَ يَسْتَكْبِرُونَ عَنْ عِبَادَتِي سَيَدْخُلُونَ جَهَنَّمَ دَاخِرِينَ. Your Lord said, pray to me and I will accept your prayers. Surely those who are arrogant, to be proud, to worship me, shall enter hell, hotel abyss. Prophet Muhammad sallallahu alaihi wasallam reported from Jabir. He said, the messenger of Allah said, there is none who utter a supplication except that Allah give him what he asked, or prevent evil from him that is equal to it, as long as it does not supplicate for something evil or the cutting of ties of kinship. My dear brothers, there is no prayer that Allah does not hear or that Allah will not answer, as long as you pay your attention to what cannot be your prayer to be answered. And that is why we are advising ourselves with these points that I have been mentioned since 3 times ago. Today, the first point that I'm going to mention for you to pay attention to when you want your prayer to be answered. Tarkul akl wa shuribi wa lubs min al haram. My dear brothers and sisters, stay away from eating, drinking, and wearing forbidden clothes. If you want Allah to answer your prayer, let what you are eating, what you can eat, to purify. Let what you can eat, you can drink, be pure. Don't steal money to buy what you want to eat to your stomach. Don't steal what you want to drink. If you want Allah to accept your prayer, let what you want to put in your body be clean. Because Allah, Prophet Muhammad sallallahu alaihi wasallam said, Allah is good and accepts only what is good. And He has given the same commandment. And Allah has given the same command to the believers as He has given to the messengers. Allah said, O messengers, eat of what is good and act righteously. And Allah also said, you who believe, eat of the good things which we have provided for you. Everything that Allah provides for us to eat, it is good things. Only some people find way to look for what they want to eat in bad way, in the way that Allah will not be pleased with it. If you are engage yourself in kind of thing, just judge yourself that maybe your prayer might not be answered in front of Allah, because Allah doesn't want who cannot purify himself and supplicate to Him and expecting that Allah is going to answer your prayer. My dear brothers, among of what can make your prayer to be answered, du'a fi kulli halin, fi shidda aw raha, supplication in all circumstances, in times of hardship and ease. If you want Allah to answer your prayer, don't wait to the time when things fall apart from you. Don't wait till time that Allah starting trying you. Don't wait the time that you find yourself that you are not be pleased in that situation. When things going smoothly for you, don't forget Allah. Pray to Him. When you are in ease condition, pray to Allah. Prepare yourself, because Allah didn't promise you that you are going to remain in that situation. If you are praying to Allah,
when you are in good condition. By the time, if Allah try you, if things is not working good for you, and you pray to Allah by that time, Allah will use the good time where you have been praying to Him. Allah will use that prayer for you in hardship time to answer your prayer. Prophet Muhammad sallallahu alaihi wasallam and Abu Hurairah radhiyallahu anhu qala Rasulullah sallallahu alaihi wasallam man sa'arahu an yastajiba Allahu lahu 'inda ash-shada'id wa qurbi fali yukaththir du'a fi ar-raha. Abu Hurairah, may Allah be pleased with him, narrated that the messenger of Allah said, whoever wishes that Allah would respond to him during hardship and grief, then let him supplicate plentifully when at ease. My dear brothers and sisters, don't relent to pray to Allah when you are in ease state. Among of what will make your prayer to be answered, yastajibu al-wudu wa laysa bil-wajib. Purify. Performing ablution is recommended. When you want to supplicate to Allah, put yourself in purification time that make ablution. Make ablution if condition is good for you to do so. You want to make dua in your house. Try to make ablution and try, if just 2 rakats, make 2 rakats in prayer, and by then starting to ask for your need from Allah Almighty. My dear brothers, among of what you need to pay attention to when you are praying to Allah, lowering the voice in supplication. Don't pray to Allah with shouting, with louding mode. Don't loud your voice when you are supplicating to Allah. Lower your voice. Allah is hearing you. Allah already knows what you want before you ask. But He is the one asks you to ask Him again. But by the time that you are praying to Allah, lower your voice. That also, among all, that you show a manner to your Lord by lowering your voice when you are supplicating to Him. Allah says, وَلَا تَجْهَرْ بِصَلَاتِكَ وَلَا تُخَافِتْ بِهَا وَابْتَغِ بَيْنَ ذَلِكَ السَّبِيلَ. Allah says, neither offer your prayer in too loud a voice, nor in a voice too low, but follow a middle course. Let your voice be in between. Don't think that you are supplicating to Allah and you yourself, you cannot hear what you are saying. And also, people might be in your side. Don't disturb them when you are supplicating to Allah, but be in between. Make your voice in the way that only you can hearing what you are saying. And believe Allah that you are supplicating to is nearer to you and is listening to you and is hearing you. And Abi Uthman and Abi Musa al-Ash'ari radiyallahu anhu qala kunna ma'a Rasulillahi sallallahu alayhi wa sallam fakana idha ashrafna ala wa'adin hallalna wa kabbarna irtafa'at aswatuna faqala an-nabiy sallallahu alayhi wa sallam ya ayyuhan nas irba'u ala anfusikum فإنكم لا تدعون عصما ولا غالبا ولا غائبا إنه معكم إنه السميع قريب تبارك اسمه وتعالى جده. Narrated Abu Musa al-Ash'ari. One of Prophet Muhammad sallallahu alaihi wasallam companion, his name Abu Musa, is the one that narrates this hadith. He said, when we were in the company of Prophet Muhammad sallallahu alaihi wasallam, when we were in the company of Prophet Muhammad sallallahu alaihi wasallam during the Hajj, he said that they were with Prophet Muhammad during the Hajj one day.
whenever we went up and the high place, when they find themselves that things is going smoothly for them as they are performing Hajj on that day, we used to say, none has the right to be worshipped but Allah. They are praising Allah on that day, and Allah is greater. They are praising Allah on that day, and Prophet Muhammad sallallahu alaihi wasallam with them. But as they are saying that, and our voice used to rise, they are shouting, they were raising their voice on that day, and Prophet Muhammad sallallahu alaihi wasallam with them. Then Prophet said, "O people, be mindful to yourselves." That means be calm. Lower your voice. Don't raise your voice. For you are not calling a deaf or an absent one. My dear brothers, this is teaching that Prophet Muhammad sallallahu alaihi wasallam teach his companion on that day when they were raising their voice, supplicating to Allah on that day. Prophet said, lower your voice, because Allah that you are calling is near to you. Allah is not deaf. Allah hears everything that you are saying. Just lower your voice and be gentle to yourself. But one who is with you, that Allah is with you, no doubt He is all hearer, ever nearer. Anything that you are saying, before you say it out, Allah already knows. Allah already knows it. Everything that's in your mind, Allah knows about it. But for you, and just to obey your Lord, and that is the reason why you have to supplicate Him. You have to supplicate to Allah, because He is the one command you to do so. My dear brothers, may Allah forgive every one of us, and may Allah answer all our prayers. May Allah forgive all our sins. أقول قولي هذا وأستغفر الله لي ولكم. Alhamdulillah wa'idul ahad al-mujibu da'wa liman da'ahu alladhi qala fi kitabihi wa qala rabbukum ud'uni astajibu lakum. Adúpẹ́ fún Ọlọ́run ọba kan ṣoṣo, ọba tí máa gba àdúrà gbogbo ẹni tí bá ń pè é. Ọlọ́run ọba yìí náà ló sọ fún wa pé ẹ pè mí, màá dá yín lóhùn. A jẹ́rìí pé kò sí ọba kan téèyàn jọ́sìn fún tó jọ Ọlọ́run ọba Allah lọ. Ànábì wa Muhammad, a jẹ́rìí pé ó ti ṣe Ọlọ́run ọba ni, ẹrú Ọlọ́run ọba ló sì ń ṣe. Ìkẹ́ Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad, ó bá àwọn ará ilé ẹ̀, ó bá àwọn sàábé, gbogbo àwa náà Ọlọ́run ó jẹ́ kíkẹ́ Ọlọ́run kó máa bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan àwa náà. Ẹrú sí Ọlọ́run, ikhwatal iman, ọ̀rọ̀ tá à ń ṣe lálàyé lọ fúnra wa náà ni pé Ọlọ́run ọba rẹ́dì láti gbàdúrà wa. Tá a bá ti jẹ́ kí gbogbo àwọn nǹkan tí ọba yẹ ká mójútó, ààyè tá a ti fẹ́ máa pe Ọlọ́run ọba ní ọgbà àmójútó. Ẹni tó fẹ́ pe Ọlọ́run tó fẹ́ kádùn àwọn ọgbà, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó jẹ́ pé gbogbo tí ó máa jẹ sínú ẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ nǹkan mímọ́. Gbogbo tó fẹ́ máa wọ̀ sọ́rùn ẹ̀ ó jẹ́ nǹkan mímọ́. Ní tó fẹ́ máa mu ó jẹ́ nǹkan tó mọ́. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ń jẹ́ kó yé wa pé inna Allaha tayyib wala yaqbalu illa tayyiba. Ọlọ́run ọba wa tá à ń ṣàdúrà tàbí kó gbàdúrà wa, ọba tó mọ́ ni o. Kò sì rẹ́dì láti gba nǹkan kan lọ́wọ́ ẹnì kankan àfi nǹkan tó mọ́. Ìgbà tí Ànábì sọ̀rọ̀ yìí fáwọn sàhábí ẹ̀, Ànábì wá dákọ̀ arákùnrin kan, ó sọ̀tàn arákùnrin kan fún wọn. Ànábì sọ fún wọn pé arákùnrin yìí, nígbà tí arákùnrin yìí ń lọ, gbogbo eruku bò ó lára, gbogbo ara rẹ̀ dàrú, gbogbo èyí ó ti rí àpẹẹrẹ pé onírìn àjò ni ẹni tí ń lọ yìí. Ẹni yìí wá nawọ́ rẹ̀ sókè, ó wá ń bẹ Ọlọ́run, ó ń sọ ya Rabb, Ọlọ́run ọba o, Ọlọ́run ọba o. Ọlọ́run ọba wá sọ fún arákùnrin pé anna yustajabu lahu, báwo ni màá ṣe gbàdúrà rú ẹni bẹ́ẹ̀? Kí ló fà á tọrọ rẹ̀ fi rí bẹ́ẹ̀? Wọ́n sọ pé wà mashrabu haram, ìtàlákùnrin yìí ń jẹ nǹkan haramu ni.
wà máa kúlù haram arákùnrin nǹkan tó ń jẹ nǹkan haramu ni wà máa libasu haram kódà tí ń wọ̀ sọ́rùn nǹkan haramu ni anna yustajaba lahu bó lè mi ọlọ́run ti fẹ́ dáró ẹni báyìí bó mo ti fẹ́ dá lóhùn. Gbogbo tá a bá ti rí tó bá ti ṣẹlẹ̀ kọjá lọ síwájú tá a bá ń sọ fúnra wa lénìí kó lè máa fi jẹ́ ẹ̀kọ́ fáwa tá a kù lénìí náà ni ká lè bá wò ó pé àmì ká lè fi mọ̀ pé kò sí nǹkan táwa ń ṣe lénìí àbí tí ń ṣe wá lónìí tí ò ti ṣẹlẹ̀ sáwọn ará wájú rí. Kò sí ipò kan àbí nǹkan kan tá a fẹ́ ní lónìí àbí tá a fẹ́ jẹ́ lónìí táwọn èèyàn ti wà nípò yẹn àbí tí ò ti jẹ́ síwájú wa. Eléyìí tọ́lọ́ bá sọ fún anáàlú Quran ó fi kọ́ wa lẹ́kọ̀ọ́ ni. Èyí tá nípa Muhammad sallallahu alaihi wasallam tó náà bá sọ fún wa ó fi kọ́ wa lẹ́kọ̀ọ́ ni. Bákan náà nínú nǹkan títún máa jẹ́ káàdùn èèyàn gbà tahfidu sawti fi du'a kéèyàn rẹ̀ ń rẹ̀ lẹ́gbà tí bá ń ṣàdúrà. A nídìí láti pé ẹlọ́ọ̀bẹ sọba tí èèyàn máa jágbe mọ́. Bá a ṣe máa ní ẹ̀kọ́ nígbà tó ọmọ kékeré bá fẹ́ gbà nǹkan lọ́dọ̀ àgbàlagbà láàrin ara wa bẹ́ẹ̀ náà la gbọ́dọ̀ mọ ní ẹ̀kọ́ iná sí Ọlọ́run ọba wa. Ká mọ̀ rò pé torí pé àkúkú rí àmọ́ ibi tó wà bá a bá rí tá a bá mọ ibi tó wà Ọlọ́run ọba ò sí ní àbí kankan ju sánmà lọ òkè sánmà ẹlẹ́ẹ̀keje náà lọ́wọ́ bá wà lórí àlàáràsí rẹ̀. Ṣùgbọ́n tá a bá ń gbọ́ pé Ọlọ́run ọba gbogbo bí Ọlọ́run ọba wà gbogbo bí Ọlọ́run ọba wà kìí ṣe wípé personal body Ọlọ́run ọba gẹ́gẹ́ kọ́ ló fi wà ní gbogbo bí ṣùgbọ́n Ọlọ́run ọba wà ní gbogbo bí pẹ̀lú ìmọ̀ rẹ̀ ìmọ̀ Ọlọ́run ọba wà ní gbogbo bí ni. Òkè àlàáràsí Ọlọ́run ọba wà fúnra lára rẹ̀ tó jókòó síbẹ̀ Ar-Rahman alala arshi istawa ìtọ́lọ́wọ́ bá wí ní eléyìí sì ni mùsùlùmí gbọ́dọ̀ jẹ́ kí gbàgbọ́ òun ó dúró lórí ẹ̀. Ọlọ́run bá wá o òkè sánmà ló wà fúnra lára ẹ̀. Ọlọ́run bá lóhun jókòó sórí àga àlẹ́ ara sí òun kábọ̀ máa wá wò pé Ọlọ́run tó lóhun jókòó ṣé dáwà náà ti máa ń jókòó ṣé bẹ́ẹ̀ náà lọ́lọ́run bá yín náà jókòó ní má ronú pa yẹn. Mùsùlùmí ò gbọ́dọ̀ ronú nípa yẹn torí tá a bá ń sọ̀rọ̀ nípa pé Ọlọ́run bá jókòó táwa fẹ́ máa fi wé pé síbáwa náà tí ìjókòó ní ìjókòó Ọlọ́run ọba náà lókè àlàáràsí rẹ̀ rárá o ìjókòó tó bá a mú bó ṣe rí òun náà ló jókòó sórí òkè àlàáràsí ẹ̀. Báwa náà ṣe wà lénìí táwa náà bá pẹ̀lú táwa náà bá ń ṣe fúnra lára wa táwa bá ń sọ fún ọmọ wa pé gbé pọ́ọ̀tì yẹn gbé jẹ́ kó jókòó dáadáa gbígbé jókòó dáa gbé pọ́ọ̀tì jókòó sáà lè fi jọ ìjókòó táwa náà ń jókòó jíjókòó la lò fún pọ́ọ̀tì jẹ́ kí pọ́ọ̀tì yóò jókòó dáadáa o kó má bàa dànù. Àwa náà báwa náà dẹ́gbà dẹ̀rẹ́ sí jẹ́ kí èmi náà ó jókòó sẹ́gbẹ̀ẹ́ kan sí jókòó ti wà yẹn ìjójọ ìjókòó ti pọ́ọ̀tì tàbí kọ́ mọ́ gbé jókòó. Ìdí nì táàfìmọ̀ pé bọ́lá ọba náà bá lóun bá jókòó lórí àlàáràsí òun gbọ́dọ̀ máa wò ó pé ṣé báwa náà ti ń jókòó lórí couch tó wà lólé wa síbẹ̀ lọ́lọ́ ọba náà ń jókòó. Eléyìí nínú tó lè ba ìgbàgbọ́ mùsùlùmí jẹ́ ni. Báyìí Ànábì Muhammad sallallahu alaihi wasallam ọwọ́ ń jẹ́ kó yé wa pé Ọlọ́run ọba tá à ń pè yìí ọba tó súnmọ́ wa ni ọba tí èso ọba tó di tí ni ọba tí ò pamọ́ kódà kò jìnnà sí wa rárá. Ọlọ́run bá wa kọ́ wa nínú Al-Qur'an Ọlọ́run sọ fún wa pé wala tajhar bi solati tó o bá ń pè mí o wala tajhar má máa pariwo sókè látara pé Ọlọ́run pè mí Ọlọ́run wala tajhar bi solati má máa pariwo wala tukhafit biha má tún wá lo ohùn rẹ in the sense of tó ẹgbẹ́ wọ́n gan tó ń sọ̀rọ̀ gan ò tiẹ̀ ní mọ̀ nǹkan tó ń sọ òun rò nínú ni ọ̀tọ̀ ní kéèyàn sọ̀rọ̀ ọ̀tọ̀ ní kéèyàn máa ro nǹkan ẹni tó ń ro nǹkan nínú tó ń rò nínú yẹn láàrin wa àtọ́lọ́wọ́ ọba ló wà Ọlọ́run ọba ti mọ̀ already bọ̀tí tọ́lọ́wọ́ ọba fẹ́ ni wípé lásìkò tó o bá fẹ́ pè é ó fẹ́ rí kó jẹ́ pé nǹkan yẹn ọ̀rọ̀ tó o fẹ́ yẹn ń jáde lẹ́nu ẹ máa sọ kó máa jáde lẹ́nu ẹ tó o bá wá fẹ́ sọ náà máa wá mọ̀ lọ́kàn rẹ pé Ọlọ́run ọba tó ń bá sọ̀rọ̀ ẹni tó wà níwájú ẹ tó wà lọ́dọ̀ ẹ gangan ni torí pé ìmọ̀ rẹ̀ ń bẹ pẹ̀lú ẹ agbára rẹ̀ ó wà pẹ̀lú ẹ ògo rẹ̀ ó wà pẹ̀lú ẹ kì í sọba tó jìnà sí ẹ rárá. Eléyìí Ọlọ́run bá sọ fún wa bẹ́ẹ̀ ó fi kọ́ wa lẹ́kọ̀ọ́ náà Al-Qur'an kẹ́ a lè lẹ́kọ̀ọ́ pẹ̀lú òun Ọlọ́run nígbà tá a bá fẹ́ bẹ́ẹ̀ ni wà bí tábí bẹ́ẹ̀ náà dhalika sabila káwà in between tá a bá fẹ́ pọ̀ lọ́wọ́ wọ́n jẹ́ kó òun rí ọ̀gá lẹ́yìn tí ọmọ sáà tí ọmọ pariwo mọ́ lọ wọ́n sì lo ohun débi pé ọ̀gbọ́n òfin nígbọ̀n tó ń sọ tó wà padà wá confuse àti mo ti ẹ̀ wí gan kí ni mò ń sọ. Torí ẹni tí ò bá máa sọ̀rọ̀ kọ́rọ̀ máa jáde lẹ́nu ẹ̀ tó lọ́rọ̀ máa gbọ́ níwọ̀nba ó possible kó mọ̀ pọn ibi tó bá bá ọ̀rọ̀ dé bóyá ariwo kan lọ níbi kan báyọ̀ kan ṣe gbúrú lójijì ó wọnú etí ẹ̀ wọ́n gan fúnra lára rẹ̀ moment yẹn wà á confuse olùmọ̀mọ̀ tó bọ́rọ̀ lọ́mọ. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ọ̀kan nínú àwọn sàbí ànábì
ó wá ṣàlàyé fún wa látara pé níjọ́ kan àwọn wà pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àwọn wà pẹ̀lú ẹ̀ ní hajj làwọn wà lọ́dún náà lọ́hùn. Fakunna idha ashrafna ala wadin, nígbà táwọn wá débì kan, àwọn débi òkè kan níbi táwọn ti ń rìn káàkiri. Halalna, àwọn ṣe kíni, àwọn ṣe la ilaha illallah fọlọ́. Wakabarina, à ń gbọ́ lọ́wọ́ ọba tóbi, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar. Sàbẹ̀ yìí ní nǹkan táwọn ń ṣe níjọ́ náà ní ìrìtàfàt aswatuna, ó ní bá àmọ́ bá ti ń ṣe ohun wá ga, àwọn ń ṣe out of happiness, bínú wọ́n ṣe dùn tó, wọ́n ṣe pẹ̀lú dùnú níjọ́ náà ni àwọn sáà ń pariwo la ilaha illallah, la ilaha illallah tó wọ́n ṣe ń pa ariwo wọn nílé. Òun ló fi jẹ́ pé lẹ́nìí náà tá a bá ráwọn kan náà pé ókè wọ́n kójọ níbì kan á wá ń sọ pé àwọn ń ṣàṣkárù fún Ọlọ́run, àmọ́ àwa fúnra lára wa náà wá ń wò pé sí Ọlọ́run bá dẹ̀ lẹ́ ń ṣàṣkárù fún yìí ní ìsìn, nígbà tẹ́ ẹ̀ lẹ́yìn ṣàṣkárù fún Ọlọ́run bẹ́ẹ̀ tí lọ wájú lẹ́yìn nígbò padà yá náà lórí bẹ́ẹ̀ ń fò sókè ẹ̀ ń jẹra mọ́ ìlàlà wọlé náà lẹ́ ń ṣe kò le tó bẹ́ẹ̀, kò le tó bẹ́ẹ̀ tó lọ́lọ́ Ànábì Muhammad sallallahu alaihi wasallam sábẹ́ nígbà táwọn wá ń ṣe bẹ́ẹ̀ faqala Nabiyyu sallallahu alaihi wasallam, Ànábì wá ń sọ fáwọn oníjọ́ ìpé yá ayú annas, ẹ̀yin èèyàn mi ìrìbáwú ala anfusikum, ẹ̀sẹ̀ díẹ̀díẹ̀, ẹ̀sẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ fira yín lára balẹ̀, torí wípé by the time táwọn náà ṣe tí wọ́n ń ṣe yẹn, àwọn gan ti ń force ara wọn, wọ́n ti ń ṣe kí ni, àwọn ìnira kan ti máa fẹ́ bá wọn náà fara nílé ṣe é pẹ́ tí ó fi sú ẹ̀yin náà tí ó fi rẹ̀ yín, kò ní pẹ́ tó fi sú yín tí ó fi rẹ̀ yín, torí pé ní kí ni ẹ̀yin náà ti overdo pẹ̀lú tẹ́ ń ṣe yẹn, nígbà tẹ́ ń fi mí sókè tẹ́ ń fò òkè tẹ́ ń bò bá padà rẹ̀ yín, bó ṣe yẹ kẹ́ ẹ praise Ọlọ́run bá yẹn gan tó ẹ̀yin lè ṣe tó bẹ́ẹ̀. Ànábì wa sọ fáwọn sàbẹ̀ ìdíjọ́ náà pé ìrìbáwú ala anfusikum, ẹ farabalẹ̀, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, fa innakum la tad'una asama, àdìtí kọ́lẹ̀ ní tẹ́ ń bá sọ̀rọ̀, etí ẹni tẹ́ ń gbé etí rẹ̀ òdì, etí ẹni tẹ́ ń gbé òdì, wàlá ghaiban, kódà ẹni tẹ́ ń gbé gan kìí ṣẹni tó jìnnà sí yín, innahu ma'akum, Ọlọ́run ọba yìí ń bẹ pẹ̀lú yín, ọba tẹ́ ń pè yìí ó wà pẹ̀lú yín, kò jìnnà sí yín rárá. Innahu sami'un qarib, ọba tí ń gbọ́ gbogbo tẹ́ ń sọ ni, ó sì súnmọ́ yín pẹ́kípẹ́kí. Tabaraka ismuhu wa ta'ala jadduhu, tó tóbi fún ọkọ̀ Ọlọ́run ọba o, ọba tó tóbi, ọba tó gbọngbọ́n. Ẹgbẹ́ bá ń pe Ọlọ́run ẹ̀rọ ra máa pè é, ẹ̀sìn máa rẹ̀ òyìn lẹ̀. Ẹ má jẹ́ kó jẹ́ pé bóyá àwò bí nǹkan ṣe fi ká wa lára ní táwa ń béèrè lọ́dọ̀ Ọlọ́run ọba yìí tó, ẹ má jẹ́ ó jẹ́ pé bẹ́ẹ̀ náà láti sọ pé a fẹ́ máa pe Ọlọ́run. Àpèjúwe tó súnmọ́ fún wa nìyí. Ìgbà tó rí bá ń fọyàn, ó wá lọ sọ́dọ̀ dókítà tí dókítà prescribe oògùn fẹ́ tó ní kó lò, ó fẹ́ ilé oògùn pé ókè o, tó bá fẹ́ lo oògùn yìí just méjì péré náà ni kó lò ń bẹ̀. Wọ́n wá òkà orí yìí ń fọ́ mi gan, ṣé ni mo bá lo méjì sọ agbára ẹ̀ wá lè gbé lo méjì láàárọ̀, lo méjì lọ́sàn-án, lo méjì ní alẹ́ ọ̀tà, lórí ìbò ṣe ń fọ́ mi tó yìí, no, mi ò ní lè ṣe bẹ́ẹ̀, jẹ́ kó gbogbo mẹ́fẹ̀ẹ́fà lẹ́kan náà kí n lò ó, wọ́n fúnra lára ẹ̀ ti mọ̀ pé tó if anything come up wọ́n ló ṣe ra ẹ̀ o, wọ́n náà ti mọ̀ pé o ti ṣe kí ni o ti ṣe ra ẹ̀. So gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí pẹ̀lú tá a bá là ń pe Ọlọ́run. Tí ìgbàgbọ́ wa bá ti rọ̀ mọ́, ìtọ́lọ̀ kọ́kọ́ nídìí lọ́dọ̀ wa ni pé ìwọ sá ti tún ìgbàgbọ́ ẹ̀ tó ṣe. Níparí ọmọ ìyá mi, tá a bá wá tó wá là wá tó wá ń bẹ lọ́run ìbádàlá ìsàlùlá àmọ́ síta, ẹja bẹ lọ́run pẹ̀lú gbogbo tá a bá fẹ́, wà bá jìnnà mọ́ síta fìdò ààyè, ilé náà wà very important. Ẹja máa yan ní nǹkan tá a bá fẹ́ fún Ọlọ́run, ní tá a bá fẹ́ kọ́ lọ́wọ́ bá ó ṣe, sọ àdúrà rẹ kó clear. Make your point clearly in your supplication. When you are supplicating to Allah, make your point clearly. Allah knows everything. Allah knows what you want, but still Allah wants you to make your point clearly. Jẹ́ kó ọ̀rọ̀ ló clear. Ọlọ́run ti mọ̀, mọ́ àṣọ pé torí pé ó ti mọ̀ ọ̀rẹ́dì kó tó sọ fún ọ pé kó máa bẹ̀rù. Ìgbà tó ti wá rí bẹ́ẹ̀, òun náà bá jẹ́ pé mọ́kàn sọ pé Ọlọ́run mo fẹ́ kó ra lé fún mi. Ọlọ́run fẹ́ kó ra lé fún mi, bẹ́ẹ̀ ní tòótọ́, kódà èèyàn lè sọ fún Ọlọ́run pé bọ́ bá jẹ́ pé ẹ̀gbẹ́ White House lọ bá fẹ́, wàláhì mo bá nígbàgbọ́ látara bẹ́ẹ̀, òwò àti president oníjọ gbé o, àmọ́ olè wá bí wọ́n lè rí ibi tó súnmọ́ tòsí, wọ́n lè rí bẹ́ẹ̀ fún ẹ̀. Kò sí tágbà Ọlọ́run ọba ọ̀ká, kò sí tágbà Ọlọ́run ọba ọ̀ká, ká mọ́ rò lọ́kàn ara wa pé bóyá àbí kíní kan Ọlọ́run ọba ò lè ṣe, ní tí mo ń fà nínú kan tí ó jẹ́ ká gbọ́ ọgbà gangan pé tẹ̀ bá ti ní iyèméjì. Àpèjúwe ọ̀kan tó súnmọ́ ń bẹ̀, arábìnrin kan Anata
ìyá Mariam tó bí ànábì wa Musa ànábì wa Isa alayhi salatu wa salam Anata nígbà tí ó bẹ lọ́hùn tó ń bẹ lọ́hùn ọmọ ẹ má jẹ́ kójú ọmọ pọ́n wa nígbà tá a bá tójú bá ń pọ́n wa ẹ má jẹ́ kó jẹ́ pé ní kàkà yìí nìkan tá a fẹ́ yẹn gangan náà nígbà Ọlọ́run kò tiẹ̀ ṣe nǹkan yìí fún mi láàárọ̀ kò sì gbà lálẹ́ subhanallah Ọlọ́run bá jù bẹ́ẹ̀ lọ Ọlọ́run bá jù bẹ́ẹ̀ lọ Ọlọ́run bá sọ fún wa nínú Al-Qur'an nígbà tó fẹ́ ju arábìnrin yìí fún wa pé ìsìnkọ́ láti Imrana nígbà tí ìyàwó arákùnrin tá à ń pè ní Imran Anata yìí òun ló bí Mariam yẹn ló padà bí ànábì wa Isa alayhi salatu wa salam arábìnrin yìí wá sọ fún Ọlọ́run bá ń jọ́nà pé Rabbi ó ti wà nínú oyún ní táìmù yẹn ìwọ́n sọ fún Ọlọ́run pé ìwọ Ọlọ́run ọba mi o inni nadharitu laka ma fi batni muharraran Ọlọ́run ètí ń bẹ nínú mi yìí mo fi lé Ọlọ́run ọba lọ́wọ́ jẹ́ kó jẹ́ nǹkan tó dáa ọmọ alálùbáríkà mo fẹ́ kó jẹ́ fataqabbalaha minni Ọlọ́run ọba o wá gbà á lọ́wọ́ mi àdúrà tí mo ṣe yìí wọ́n fẹ́ kó gbà á lọ́wọ́ mi ẹ máa wo bí tárábìnrin yìí ń bọ̀rọ̀ lọ́wọ́ ọkọ̀kọ́ ṣe lè ó ti síwájú innaka anta sami'un alim ìwọ náà ọba tó gbọ́rọ̀ tó sì nímọ̀ nípa gbogbo nǹkan àmọ́ falamma wada'atha arábìnrin yìí èròǹgbà ọkàn rẹ̀ ní pé ọmọkùnrin mo fẹ́ kí n bí ọ sọ fọ́lọ́run ọmọkùnrin ni mo fẹ́ kí n bí ọ wá ń sọ fún Ọlọ́run pé ọmọ tí mo fẹ́ bí tó bá fún mi lọ́mọ yìí kódà mo fẹ́ kó jẹ́ pé ọmọ tí ọmọ gbénu léèrè Ọlọ́run ọba ni tí ọmọ tún léèrè Ọlọ́run ọba ṣe ọmọ tí ọmọ tún léèrè Ọlọ́run ọba tí ọmọ tún ṣe ni ṣùgbọ́n nígbà tí ó wá yá tọ́lọ̀ ọba fẹ́ dá ọlá rẹ̀ tọ́lọ̀ fẹ́ gbàdúrà rẹ̀ tọ́lọ̀ fẹ́ mú agbára rẹ̀ ṣẹ lórí ọ̀rọ̀ tí Anata tó ń bẹ lọ́wọ́ balẹ̀ lórí falamma wada'atha nígbà tí ó bí máa ń kọ́ wada'atha untha obìnrin ló bí àmọ́ wá wo mẹ́ pé bọ̀ ó clear ọ̀rọ̀ rẹ̀ ó sọ gbogbo nǹkan tó fẹ́ sọ fọ́lọ̀ báwo ló ṣe wá níbẹ̀ sọ́lọ̀ ọba deceive ẹni wallahi Allah doesn't deceive anybody Allah bó ṣe nǹkan tó bá fẹ́ Allah does what he wants but don't think that your supplication is not answered Allah answer your prayer but in the way that over your imagination because Allah knows more than you ìtọ́lọ̀ ọba ṣe fún yẹn kìí ṣe pẹ́lọ̀ ọba ọ̀gbàdúrà rẹ̀ ṣùgbọ́n ọlọ́ọ̀bá mọ̀ nǹkan míì tó tún dáa ju tó ń béèrè lọ́lọ́ọ̀bá ṣe ọlọ́ọ̀bá ń gbà tó wá gbà tó ní bímọ yẹn tán ìwà sọ báyìí pé kọ́ọ̀lá ti rọ́bì ọlọ́ọ̀bá mi inni wada'atha untha obìnrin ni mo bí ọlọ́run obìnrin ni mo bí ọkùnrin mò ń bẹ̀ ọ́ wallahu a'lamu bima wada'at tó wọ ọlọ́run wọn mọ̀ pé ọmọ ń pa tí mo bí o obìnrin mo bí àmọ́ wọn mọ̀ pé ọmọ ń pa nǹkan tí mo bí kí ni arábìnrin yìí ń gbìyànjú láti sọ gbà yẹn nípa pé mímọ̀ Ọlọ́run ọba láàrin yẹn ètò ń sọ tẹ̀lé wípé èmi rí i pé obìnrin ni ṣùgbọ́n Ọlọ́run ọba nímọ̀ tí wọ́n máa ń bẹ̀rẹ̀ pé ọkùnrin lèmi ń béèrè èmi rò pọ́kùnrin yóò lè sáfù lé Ọlọ́run torí pé ó bá di táìmù kan obìnrin máa ń di táìmù tí ó wà tí ò ní lè wọ mọ́sálásí mọ́ ní táìmù yẹn àmọ́ nítorí ṣe tó fi fún mi lóbìnrin ọmọ jù mí lọ ọmọ àrà tó fẹ́ dá lórí ọmọ náà arábìnrin yìí sọ̀rọ̀ yìí ó sọ bẹ̀ fọlọ́ wàlẹ́ ìlà zákàrù kàlẹ̀ òǹsà ọmọ ọkùnrin ọ̀dà bí obìnrin Ọlọ́run tó fi fún mi lóbìnrin wà ní sẹ̀mẹ́tù ha Màríyàmà ibẹ̀ náà lóbìnrin yẹn látara ìgbà tó fi ṣe kí ni inú rẹ̀ ń dùn lẹ́gbẹ̀ẹ́ kan at the same time ó tún fi bákanbákan pé tí mo tún béèrè náà tó kọ́ yìí wẹ́ Ọlọ́run àmọ́ o ní sẹ̀mẹ́tù ha Màríyàmà ọ̀sọ́ ní Mariam tó bá jẹ́ pọ́ ọmọ ọkùnrin náà ló bá bí Abdullahi ló fẹ́ sọ ó wá sọ ní Mariam kí ni ìtumọ̀ Mariam náà ni pé ẹrú sí Ọlọ́run lóbìnrin tọ́ ní tí mo ní mo fẹ́ fi ṣe náà ni pé wọ́n lọ́ọ̀bá náà mo fẹ́ kọ́ ọmọ náà jẹ́ ní tí ó lè kí ni tí ọmọ ṣẹ̀rú sí orúkọ tí mo wá sọ ẹrú rí ọlọ́ọ̀bá náà ni mo sọ kó máa jẹ́ wà ní òyìnbó àbíkà ọ̀wárí Ọlọ́run o mo wá fọmọ náà mo fi lé ẹ lọ́wọ́ mo fi sọ ẹ kó máa bá mi sọ o wà lórí ìyáta ha mina ṣàìtọ́ni rọ̀jìm gbogbo tí ọba wá jáde lára ọmọ náà Ọlọ́run o bá mi la àwọn náà kó lọ́wọ́ ṣàìtọ́ni àdúrà Anata tó bí Mariam yẹn ló bí ànábì wa Isa alayhi salatu wa salam ìyá àyá ló ti kọ́kọ́ ṣe àdúrà kalẹ̀ fún ọmọ ẹ̀ Ọlọ́run bá gbàdúrà ìyá tí ìyá bí lórí ọmọ ó bí ọmọ yẹn nígbà tó bí ọmọ yẹn tán látara bẹ́ẹ̀ kọ́rọ̀ kí n lè parí ẹ̀ sí bíbá yìí ó bí ọmọ yẹn tán
ó wá rí pé gbogbo fámìlì ní táìmù ìgbà yẹn àwọn wá ń wò pé talẹ̀ tí ó wà tọ́jú ọmọ ta ní ó tọ́jú ọmọ gẹ́gẹ́ báwọn náà tí wọ́n ṣe ní ódìdè ní ìgbà yẹn lọ́run tẹ́gbọ́n bá bímọ tó fábúrò rẹ̀ tọ́ àbábúrò bímọ tó fẹ́gbọ́n rẹ̀ tọ́ bẹ́ẹ̀ làwọn náà ń ṣe nínú ẹbí wọn gbà yẹn lọ́run gbogbo àwọn fámìlì wa dájọ́ pé ó kà èmi ni màá gbé èmi ni màá gbé èmi ni màá gbé ṣùgbọ́n ọlọ́run ẹ̀kọ́ tọ́lọ̀ wa kọ́ wọn gbà yẹn lọ́run pé ó dáa ó bá wá rí bẹ́ẹ̀ gbogbo yín kọ́ ẹ wá lọ sínú competition wọ́n á gbé kankan kalẹ̀ lọ́dà o ẹni títí ẹ bá ga jù tó bá pọ̀ jù láàrin yín o òun ni ó ṣe náà ló máa gbọ́mọ̀ yìí ṣùgbọ́n ẹni tọ́lọ̀ ọba fẹ́ lò tọ́lọ̀ ọba ní kó wọn rọ́wọ́ mú níbi competition tí wọ́n ṣe fún wọn òní kíni ànábì wa Zakariya òní alayhi salatu wa salam ànábì Zakariya ló wá gbé Mariam òní ń tọ́jú ẹ̀ òun náà wá gbé nígbà tí ó gbé tán kò wá gbé síbi méjì mọ́sálásí wọn náà ló náà wá lọ gbé sí ó wá kọ́lé fún Mariam lẹ́gbẹ̀ẹ́ kan bẹ́ẹ̀ níbi tẹ́nìkan kan ò ti lè bí àfi òun tó jẹ́ bí bàbá fún tí ń tọ́jú ẹnìkan inú àrà tọ́lọ̀ ọba wa ń dá bí Zakariya bá ti wá dọ́dọ̀ Mariam lásìkò tá a wà nínú wíńtà yìí pẹ̀lú àṣẹ Ọlọ́run oúnjẹ nínú sọ́mà Zakariya ọmọ gbóúnjẹ wíńtà àkọ́kọ́ fẹ́ gbé fún Mariam oúnjẹ sọ́mà ni ó ti bá lọ́dọ̀ ẹ̀ tó bá di nínú sọ́mà oúnjẹ nínú wíńtà ni ó gbé òun fẹ́ gbé fún un níbẹ̀ yóò ti bá oúnjẹ nínú sọ́mà náà yóò ti tún bá lọ́dọ̀ ẹ̀ Zakariya wá ń ṣe mọ̀ nígbà tó wá rí gbogbo kinní yìí hunalika da'a Zakariya rabba pẹ̀lú àrà tọ́lọ̀ ọba wa ń dá ìgbé ẹni tí ń dá àrà yìí Zakariya náà sì ń bẹ̀lẹ̀ tí ń bẹ̀rẹ̀ tí ọmọ tó náà ń wọ́ ọmọ táìmù gbà yẹn tó náà ti rọmọ bí ó wá rí gbogbo àrà tọ́lọ̀ ọba ń dá pẹ̀lú Mariam nígbà yẹn Zakariya tó bá ti wá wọlé tó bá ti wá rí ìkẹyẹ lọ́dọ̀ Mariam àmọ́ wá bèè lọ́dọ̀ Mariam yá Mariam anna laki hadha ìgbòho ti rí eléyìí bó ní lè ṣe débí because ó mọ̀ pé kò sẹ́nìbọ̀dì tó ní kí ibi tó wà lọ́wọ́ ju òun nìkan náà lọ Mariam náà wá máa wá dá lóhùn bẹ́ẹ̀ pé ní anna laki hadha ìgbòho ti rí eléyìí òun náà máa sọ pé iná mi rọ̀ bí látọ̀dọ̀ ọlọ́ọ̀ba ló fún mi ọlọ́ọ̀ba lọ́ba tó gbóúnjẹ ìwọ lọ́ba tó gbé wá mo kàn sáà rí mo rí náà ni ibẹ̀ yẹn gẹ́gẹ́ ni Mariam ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní máa perceive gbogbo kí ni o mùjísà Ọlọ́run miracle Ọlọ́run títí tó fi dìgbà tó fi di kó fi lóyún ọmọ rẹ̀ ká ń pè ní Jesus tó fi di pé Jésù fi dé ọ̀rọ̀ yẹn pọ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run jẹ́ ká máa wà dáadáa kí la fẹ́ mú lò nínú ọ̀rọ̀ yìí ni pé gbogbo tó bá ń béèrè lọ́dọ̀ Ọlọ́run èèyàn máa ń yanjú ẹ̀ ó pọ̀ àpèjúwe rẹ̀ pọ̀ dáadáa nínú Al-Qur'an ẹnìkan náà tó náà lágbára kódà ànábì Ọlọ́run ni ànábì wa Yusuf òun lágbára kó náà yanjú ńgbà wàhálà ló dé báwọn náà fúnra lára ẹ̀ lòun náà fi sọ pé àsíjìnà àhábù ìláyà mi mọ̀ tàbí òun náà ní ilé yìí Ọlọ́run kí n wọ ẹ̀wọ̀n ó pè mí ju tí wọ́n pè mí sí pé kí n wá ṣe yìí lọ tó nítorí náà béèrè yẹn ànábì Ọlọ́run ó sì lè bẹ́ lọ́pẹ́ Ọlọ́run jà mí níbi aburú àwọn obìnrin yìí gbé mi kúrò lọ́dọ̀ wọn tọ́lọ̀ wọn gbé kúrò lọ́dọ̀ wọn tí ò ní jẹ́ bí ẹ̀wọ̀n ni àmọ́ tó náà chúùsì ńgbà yẹn ńgbà tíyàwó ọ̀gá ẹ̀ sọ pé tó o bá fi wá saburú tí mo ní wá ṣe yìí pẹ̀lú mi o ẹ̀wọ̀n ni wàá lọ ètò náà wá sáré mú gbà ètò náà ti rò pé ọ̀nà kan tó wà nílẹ̀ tó lè sẹ́nà ló fi aṣọ fún ọ Ọlọ́run o rọ́bì àṣìjìnà ààbò ìlàjà mi mọ́tàdé ó náà ní ilé jẹ́ kúkú máa lọ sẹ́wọ̀n yẹn ó fi gbé mi sáko mi aburú àwọn obìnrin yìí ẹ̀wọ̀n náà lọ́lọ́wọ́ bá gbé lọ àmọ́ àti inú ẹ̀wọ̀n yẹn náà ló ti bẹ̀rẹ̀ sí ní di òjíṣẹ́ Ọlọ́run kí la fẹ́ fà yọ ń bẹ́ẹ̀ àìmọye lóríṣiríṣiríṣiríṣi irú bẹ́ẹ̀ ọmọ ìyá mi tá a bá ń bẹ Ọlọ́run ẹ jẹ́ ká là á ẹ jẹ́ kọ́rọ̀ wa tá a fẹ́ béèrè lọ́dọ̀ lọ ẹ jẹ́ kó kílẹ̀ bó o bá ń béèrè owó máa rántí fi kó pé owó halali ló fẹ́ ẹ mọ̀jà bá wọn tó lọ pé mo halali wà lẹ́nu iṣẹ́ halali yẹn ṣáárí mọ́ni tá a bá sọ pé rí halali tí gbogbo ẹ bá ń pariwo káwọn ò rí halali láyé mọ́ lónìí kìí ẹ sáwà táwa bí tọ́lọ̀ láwà yìí ṣé iṣẹ́ ló rí ṣe ni sówó sẹ́ẹ̀ ni wọ́n san fún ẹni ṣe bówó okun ẹni tó o bá fi mú kan mọ́kan ìwọ ni kó o wà contented pẹ̀lú tó o bá ń rí jẹ́ ó tó ẹ̀ mọ́ kọjá yẹ kò sẹ́ńtọ́lọ̀ ọ̀bọ̀ fẹ́ dá lóhùn kò sẹ́ńtọ́lọ̀ ọ̀bọ̀ ṣe tán láti sòrè fún gbogbo bá bá ti ń pe Ọlọ́run ṣe tán láti gbàdúrà wa ẹ jẹ́ ká la àdúrà wa ẹ jẹ́ kó clear ẹ jẹ́ kó yanjú bá a bá ń tọrọ ilé Ọlọ́run bá kọ fún wa tán ká máa tọrọ ẹ̀mí gígùn tá a fi gbénu ilé bá a bá ń tọrọ mọ́tò Ọlọ́run bá ṣe fún wa tán owó tá a máa fi repo Ọlọ́run ju wọn wa ara àdúrà mi wọ́n fojú kéré ẹ̀ èlò ló ti fẹ́ máa fi repo wàhálà ọ̀rọ̀ fọlọ́run kóra mọ́tò fún ẹ o ó sì bẹ̀rẹ̀ páàkì ẹ̀ sínú gàrájì aláàjì kí ló dé wo omi tí ẹ mọ nǹkan tó dé pẹ́ẹ́sẹ̀ pọ̀ ní lówó lọ́wọ́ bọ̀ owó tó fi gbé lọ sílé epo yẹn wà láì o lè má lè ráàyè láti fi yọ́pò ní owó Ọlọ́run ni ò fẹ́ lówó yẹn o wà á ní owó lọ́wọ́ o àmọ́ àmọ́ owó bẹ́ẹ̀ pé gbogbo ilé tí mo ṣe kí n sáré gbé owó gbẹ̀dàrí kí n sáré lọ kí n sáré darí o ní tí mà ìgbà tó gbogbo ẹ bá wà ń tẹ̀ tó bá ń challenge ló tó mọ̀ ká ọ̀dà pé something wrong wet wrong gángan kan ti ń ṣẹlẹ̀ sí mi láàrin bíbà yìí o àrà pọ̀ lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ̀ máa dá Ọlọ́run dákun tàbí ẹnì kọ̀ọ̀kan wà o gbogbo tá a bá fẹ́ Ọlọ́run mọ́sà ṣe fún ọ Ọlọ́run
èyí tá a fẹ́ ọlọ́run fi ṣàdánwò fún wa oore tọ́lọ́run ṣe fún wa tí ó bá yé wa jẹ́ ọlọ́run má ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa èyí tó ṣe fún wa tí ó da yé wa lóore ọlọ́run ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa akíjímọ̀ tèmi báyìí ọlọ́run mọ́jú ojú òkú fẹ́ ní kọ̀ọ̀kan wa o gbogbo àwa tí àwa ń bílẹ̀ ní ọlọ́mọdé fi wá sàwátì àwa tá a rí ọlọ́jà náà tún dé láyàtà láfíà ọlọ́run gbogbo àwọn láìsàn ọba fún wọn lálàáfíà àwọn tí ń wọ ọmọ alálùbákọ ọba fún wọn àwọn aboyún ọlọ́ba sọ wọn láyàtà láfíà àwọn tí ń gbọmọ lọ́wọ́ ọlọ́mọ gbọmọ lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wọn gbogbo onírìn àjò pápátá ọlọ́ba àbísọ̀ rẹ̀ sọ wọn ìsọ̀ rẹ̀ sọ wọn náà gbogbo bí táwọn náà bá lọ ọlọ́mùsàmọ̀ tó tẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب ربنا إنك جامع الناس ليوم لا ريب فيه إن الله لا يخلف الميعاد ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار توفنا مسلمين والحقنا بالصالحين اللهم ارزقنا بقول لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين قوموا إلى صلاتكم يرحمكم الله.